Ogun ko wari. Ogun ko wari. Omo bade seru enikankan. Ogun ko wari. E ba mi ki Folarin ki ngo o Ibadan ni le ko lapo. Omo Oluyo le kini so. Omo Salami ni sogota. E ba mi ki Folarin ki ngo o Ibadan ni le Oluyo le omo ajoro su.
ja koko won ni oluyo leleri ogun oko badan ri olori ologun ni baba yin se folani omo ilu ojo ojo oluku loye ibadan o meru eru re esi tun meru o ma beru bu won loju ogun ibadan lemo e mo layipo bi won ba mo ere wa won le ma wa da wa bi won ba mo gbon wa won le ma yine ke wa wa bi mi pe kini de ti won se mo pe badan o meru eru re esi tun meru ko lapo omo salami bi baba yin ba roju ogun so mo pe mo ti wi le kan pe akikanju ni ran baba re jagun jagun ni ran won baba won ma kini wa akikanju loju ogun bi baba wa bi won ba roju ogun wo ko eru wale eru ti baba yin ko wale latoju ogun ko to de pe pada roju ogun eru wo wo si ti da ko ni a po lapo ori bi eru ohun ba doju ogun yo si tun mo keru ni won se mo pe baba yin laberu mu won loju ogun owo soko to kembere bi ja o ma degbin yo ma degbin yo fi garan fori imu oro le jesun ninu le baba ri omo salami oya e ba nko moke lanti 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 mo ni e ba nko moke e ba nko moke lanti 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 baba fun mi mesi salami mo dago jomo dago jogojo eledu mare ni pa oleku mo ba wa bi olere pe tani gorin ewi se ti ri asake akewi mun le mi ti o ma kitola ni gboro olubadan agboye roya majesi alaje moradeun e wa di wura ti aroba your precious akile jebu o ma lage mo merin di logun o ma fi di pote mole ni jebu odi o ma jagba lura omo bata ujale jebu atawon ebi re ati ore ati aroya majesty otun madam osumo lati aroba your precious akile jebu gbogbo won na ni kiyin won le ni fodun eyi sa semo won ni baba di wo ya modu owo le yele ni baba folabi won ni omo le yele ni oko fun mi won le wa ni dun gbe sonu bi o se bi omo lagbare ledu mare iwo ba olohun gbogbo te ti fi alafia kojo won le ni dun won ta ni gbanjo lagbare ledu mare iwo ba eni jegun keyin eran eyin oni wa kisa keyin a